Caro, et casse, et couille à l'état. On m'a dit les mouquins, à balayer les mouquins. On comme une loupe, non, ma aide à la bobo, bon mot d'abbé. Aïe, un café de l'état, be careful de l'incan. Aïe, un phénomène, un fait, mettez. Et y'a mes lettres, t'en y'a fait aussi, là, on d'a la fin de ane subu danu ota oni yo wa ewo awona tan wo loju video yi awon baba wa ma pe ni ila ila gbajumo kaakiri gbogbo agba laaye ki so be to kuta awon ibo ti e feran re gan ben nani awon hausa won ki fi sire ben nani lorilede bi abijan cote d'ivoire burkina faso bebe lo nije won ki fi obe ila sire awon ma re ni won slice won wa sa lorun awon fi se orun la yi to ba gbere la npe ni orun la to ibo la wa nlo ninu won di video mi boya o je gba akoko boya yin o ti igbo o soro fun wa nipa ila ilada sugbon ninu agbara iseda elomi ogbodo jela oro ti mo so yi yo jeba kan lo ti awon eyan wa mi ninu rin ajo aye omo ede eniyan iwo alaafia ara nbe iwo odile nbe iwo to ni se pelu agbara iseda ta npe ni irawo o wa awon iwo meteta yi to ba ti satako ara won ohun ni mu ki opolopo elomi o ma so pe boya ise to hun lo ko sise tabi ko so pe irin ajo ohun diju wa gbo sumo bi ila ila o se wa ninu eja aro tabi ka so pe eja bori ati eja Titus mo ti gbagbe bi won se pe lorilede bene eja laran ta to fi awojo Kampala elomi o gbodo je rara to ba je ah o ga mo pe nkan sele si hun ninu kinu o ma run ninu ko ma lalakala ninu kise re o daru bẹ́ẹ̀ náà ni ọbẹ̀ ilárí fún ẹlòmíì nínú agbára ìṣẹ̀dá rẹ̀ kò gbọdọ̀ jẹ́ ẹlòmíì tó bá jẹ́ inú rẹ̀ ó máa kùn ni kò ní gbádùn inú rẹ̀ yóò tóbi ẹ̀yìn bíi ijọ́ méje kó tó lálàáfíà ẹlòmíì bá bá jẹ́ àlákàlà ni kí ló á dé tó fi rí bẹ́ẹ̀ ilájẹ ọbẹ kan tọjọ pé ọbẹ alágbára ni ó ní agbára púpọ ilá ó ní agbára púpọ wa gbọ àǹfààní ti ń bẹ lára ilá kì í ṣe kékeré o àwọn onígẹ̀ẹ́sì ń pè ní okro tí a bá sábà máa ní àìsàn orí fífọ́ ṣọ́gbọ́n àìsàn orí fífọ́ ẹ lọ́ọ́ wá ilá kódà bẹ́ẹ̀ bá rí ewé rẹ̀ ẹja táwa ń pè ní ìlasa ìlasa là ń pe ewé rẹ̀ sórí agbára tí mbẹ́ ń bi láàyè ọlọ́run nìkan ló yé kò fi hàn nìkan ìlú kan bẹ ní agbègbè wa létí ìsẹ́yìn à ń pè ní igbó ọ̀rà láchàkó albarika tí mbẹ́ ń lu náà pọ̀
mi wa mo bi lu mi tun be o sugbon ilu to bi beji layeju to poju ni Afrika wa tabi ka so pe nile Yoruba wa yi igbo ora ni number 1 ni won je nbe to ba pe taye ni igbo ora to la dada taye bi mewa ni o wa ba o bi ko so pe taye yi oniru taye yi elege taye yi alaso bi won se bi beji ni won ma bi beta ni won bi berin ni igbo ora asiri ibere sori lato wo yi won mu ewe re won si lobe to ba si obe na egusi ma wa nbe obe yen la wa npe ni ilasa eyan ara lu mi le mamo ti a ba se bi mo to won ba si obe yi fun yan ah awa mo je nlo oke o wo o ni mo gba ti amalaba si akan fi tan waju re so wa ri layi to won ba se won wa ro amala tan pe ni oka tori to ba da ko oka ni kutonu to la won ta wa npe le oka ko la won npe loka ni kutonu o atani won ti won npe loka o oka ri pe tuwo kan ti won ti ro to le kangi ni wo gbe wa waju re won lo kala won gbe de yi ti lu bo la won poka yo ba wo jora won se ba ko ta ba ro amala to ba ro amala tan ni gbo ora ilasa owere yi ohun ni mo bu le lori gbogbo eyan ma je amala yi gbogbo eyan ma ko won ma ko mo fi da loju pe opopolopo nu eni o ba je nu obe yi won si bibeji ase olohun ni omi ilu yen omi albarika ni oro ti mo so yi o be baba won mo gbo ora o won o tu so kuna ju bi mo se so yi lo ọgbọ́n mi ìyẹn bẹ́ẹ̀ tí èèyàn bá máa ní orí fífọ́ púpọ̀ jù à ń pe orí fífọ́ kan ní orí fífọ́ túùlù orí fífọ́ túùlù yìí máa fọ́ èèyàn líle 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 gan-an lọ́ọ́ mú ilá iyekíye gun pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kókúná pẹ̀lú èpo ọ̀bọ̀ fi ọsẹ ko ọmọ ìyá mi fífọ orí yìí ní agbára ọlọ́run orí fífọ́ yìí ò sí lọ bóyá lọ́gbọ́n mo wí ní agbára ọlọ́run orí fífọ́ yìí ò sí lọ sọpọ́dé ní tó bá wá mú ewé yìí lásán ewé rẹ̀ lásán ewé láyìí lásán kàn jáyé kíye tó bá wù ọ́ torí bá máa fọ ẹ̀dù tàbí wọ́n tọ́ sàkíyèsí pé orí rẹ̀ má dìde dàn-ín láì nídìí lọ́ọ́ já ewé láì tọ́ ọ bá rí ewé ilá lọ́ọ́ mú ilá yìí gangan kó gun fi epo ọ̀bọ̀ díẹ̀ sí máa fi fọ orí rẹ̀ ọ̀rẹ́ mi yóò kú o kí mo wí yóò kú o ì máa da ibi padà sóníbi tọ́ ọ bá gbọ́ òun lọ gbọ́ lónìí ara ilá ilá ṣàlè jẹ́ láàbà lè jẹ́ dúkìá ọlọ́run ni ọlọ́run ló fún wa ilá máa da lórí ẹ̀bà tí ọwọ́ ilá bá tẹ fùfú olódùmarè o yọ máa kọjá lọ ní gere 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 tó bá jẹ́ pé ìwọ rẹ bá ní ìgbọ́ ní ẹ̀dùkọ̀ jẹ́ o ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lẹ́nu àwọn àgbà ọ̀jọ̀gbọ́n àwọn tó tún nímọ̀ jù wá lọ wọ́n jẹ́ kó yé wa pé tí irú bá ti wà ńbẹ̀ tàbí ògìrì ìjẹ̀bú tàbí ẹ̀gúsí tá a bá jẹ́ nǹkan kan ò ní ṣe ìwọ sáré pé ò ń firú sí tàbí ògìrì ìjẹ̀bú tàbí ẹ̀gúsí lọ́wọ́ ńbẹ̀ nǹkan kan ò ní ṣe ọ́ ṣùgbọ́n tó bá wá kàrá gidá pé má jẹ́ ìgbọ́n ní ẹ̀dùkú dédìí ẹ̀ o ìyẹn bẹ́ẹ̀ ilá
omi ibara di okunrin mi kokun to to le ibo npe ni low sperm count omi ibara di okunrin mi kokun to ha to je pe ato ti nbe lara elomi ki to nkan tokunrin mi ba da lekan to ba fe loko elekeji yo fe run yawo erun kurun ni koni dara biyanju lo wa ila kore kore ko slice o le re sinu kekan e gbiyanju e ma mu omi re koda o le kan oyin si ko ma mu o wa ila e jade kuro o ma wa mu omi yen o le kan oyin die si ko ma mu o ma ya mi ikokun na nkokun omi ara re o kun pada e dan o e babe ilayi ti obirin ba wa ni ori ikunle lara awon ise pajawiri tawon agbalagba ma se won wa eko elewe ni owa o won wa da meji won fo po mo ila to ba ti fo po mo ila won kan mi si o bo mi si o popo won ni ki alaboyun mu lori ikunle ore mi were ni obi lagbaro ba ti jo lohun were ni obi o di melo en tin de ila ti aja ba bu yan je e lo wa ila meta ye ge si meji ibi to gba gbe yan je yi e ma mu oju ila kokan ke ma fira ibi to ge eni yan je e ba ti kokan fi kini ra e fi kale e fi keji ra e fi kale e fi keta ra ti be fe fa fi pe ni agbara olohun yo wo san ko ni ni eni yan lara ila ti a ba ba saba fara ko jankari wo pupo ju abi ori pe agbegbe to wa aye yan osu ti re won rojo re ju laida to n fe ti ara re gbo to n foju ara re ri madare laamu bẹ́ẹ̀ ni mo sọ fún lọ wá ilá iyekíye gún dáadáa fi ọsẹ kó máa fi wẹ̀ wọ́n má sọ fẹ́nìkan ṣàṣẹnu ẹ kẹ́mú tó bá jẹ́ pé òun lálàkálà ogun yẹn pọ̀ òun fara kójà ń kárìwò omi gbígbóná ni wọ́n máa fi wẹ̀ ọdí mélòó ẹ̀ńdè owó kì í dúó lọ́wọ́ rẹ̀ bó ti ń pa ní kó bó ti ń pa jọ ní kó lọ wá ilá iyekíye ọyàgùn pẹ́ sọ ọmọ àgbálùmọ̀ palábẹ́ ìsonú palábẹ́ iyekíye tó bá rí kó sójú ọlọ o lè yọ èpo ẹyin rẹ̀ kó mẹ́ẹ̀kọ́ lo tinú rẹ̀ o sì lè gún gbogbo ẹ̀ pọ̀ èso àgbálùmọ̀ iyekíye oògùn papọ̀ mọ́ ilá ọfọ̀sẹ̀kò ọmọ ìyá mi awádébi iṣẹ́ rẹ̀ kọ́kọ́ fọwọ́ náà fi fọwọ́ o lè ṣe ọṣẹ yẹn kólóbó kó jù ú sínú báàgì rẹ ọba ti dé ṣọ́ọ̀bù fọwọ́ o lè bọ́ bẹtúrúmù kọ fọwọ́ tába ti dọwọ́ bí ọwọ́ ọ̀sán bí aago méjìlá tó fọwọ́ gba àwọn ọmọ ohun tó ń ṣe ọgbọ́n láyé gbà lọ dán o tẹkinọ́lọ́jì àwọn yorùbá ni o bí wọ́n ṣe kọ́ wa òun fi lè mo ti sọ̀rọ̀ nípa alárí ọ̀pọ̀lọpọ̀ àṣọ dé gbogbo ibi tí mo wí yìí lónìí eléyìí ọmọ jẹ́ part 2 orúkọ mi ní lukman ọmọ ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dùàgbà nọ́mbà wo lẹ lè fi kàn sí mi kí n tiẹ̀ tó san nọ́mbà mi bo ni mò ń gbé Ìkòròdú ni mò ń gbé o tó bá ti dé Ìkòròdú garage wọ́n mọ́tò ti ń lọ báyé kù
kunu wo bole ni Emily bus stop Emily street number 50 legbe le lawyer otan adugo menu suba opolopo video ta se un ti o ja fa dressing lent pe a ni pe kuro nbe lo bi le todo wa nto fanu e ma binu aya je fun la dressing keji ti se number te ba ti pe awon number yi direct ti o lo mi o si lo lede Nigeria ni o ye pe WhatsApp mi ngo gbe tin ba bisi n so fun pe e fi first note kale fun mi mo wa le pe n to dawo o alejo ma n po fun mi bi mo se n ba wa soro lowo bayi mo wa lo lede Cote d'Ivoire ni pe ku nbe mo lo kutonu mo bere pe mo lodo mi ni kutonu de ga kan ni o de ga kan to ba ti debi Tunde Motors ibi ti Tunde tin ta moto gangan parfait to jade lara re gbabe ogbo premier fond beni ko ya si mo ma pe ko yi o ona to kokko jade wa lara bi ti tin ta moto yi ya si be rara gbe bi ese bata mefa iya na kokko te kokko ri premier fond lapa otun ya si be bo se ya si be ma wo kan re o ri tash gbangba kan kini won pe ni tash upstairs ni jebe ile nla won okun ma lo ara leyi bo se lo ara leyi o ri iya na kan o ya ni agosh apa osi bayi iya sona be to ba e ka bi ese bata mege o ri gate dudu kan gate ile mi ni yo ye wa ko ni ye le product 36 ta tele abi e fe ka ba won si awon kankan kan ta yi ba wa ba yin si nje gbo mo ni WhatsApp group fun private group public na wa private wa fun to fe ma bere nipa ala re abi opolopo se 36 le ko ye o fe ma bere lori owo private group to ba ti wo be ma pe mi o owo lo fi wo be o si ma sanwo losu be ni bo se rinu o le joko kale re ko ma pe mi ko ma fun dam lam to ba wa nbe wo gan mo pe anfani to je nbe ke se kekere eyan duro be so ba public o la anfani bere kankan o kan je member ni gbo na ma benefit gbogbo video wa to ti wa nle atawon kan mi o se rinu aya mu number yi mo odo +234 80 3298 3298 gbogbo ele ba lori YouTube yi +234 80 3298 3298 bakasi +234 81 33 155 111 +234 81 33 155 111 your phone number lady bene +229 54 65 19 28 +229 54 65 19 28 kọda bolo 29 na gan namba mi tele ra won ni yo ye wa o ko ni ye ele o ire o ire o ire kabiti nile gbogbo wa o.